ọ̀rọ̀ Nàìjíríà yìí àti ẹmọ bíi tá à ń lọ báyìí kọ́lọ́run kò sí. gbogbo àjà láti fi ṣe ìrànlọ́jọ ó máa jà ó máa ṣàánú. ẹ káàsán bí o ṣé wọ́n lọ bẹ̀rẹ̀ ẹ káàsán àwọn káàsán a fẹ́ rí yín ni mà ṣé kò sí. kó má bàa sí náà ni èmi àbáwọn ẹ̀yin gangan ìbẹ́yìn ni láńlọ́ọ̀dù ń bìbà. mò ń bọ̀. ẹ káàsán mà yes ma kẹ́fẹ̀. a rí tòlẹ́ǹtì ń ta ní àmọ̀bí ilé wà ń bí. bẹ́ẹ̀ ni ilé wà níbí. ṣé wọ́n ti rẹ́dí mà. a ti rẹ́dì bọ̀tọ̀ ọ̀la la máa wà o. ókè mà. èsì wàhálà. tá a bá máa dé lọ́la ibo la máa ti bá yín mà. tẹ́ bá máa bá mi òkè orí mi jókòó sí náà tààrọ̀ dàní. ìdá ọmọ ẹ̀ kò sí wàhálà mà. sọ ṣé o mọ ẹ káàbọ̀ ẹ bá ń kọ́ àwọn ọmọ. àgbà mà ẹ ṣé mà. àwọn ọ̀rẹ́ wa gbàlẹ̀ bẹ́ẹ̀ ṣe rí wọn sí. ojú wọn tutù ń jọ́tọ̀ wà yẹn. ọmọ ìkọ̀kọ̀ láńlọ́ọ̀dù wọn kanra o. mo rí wọn yẹn ojú wọn tutù wọn lè má jò ní wàhálà yìí. ìwọ ọmọ ìwé nkẹ́niyàn wo lágbàlagbà méjì rè jókòó ju ìdè ìwé nkẹ́niyàn. ẹ lọ́dún kọ́ fẹ́ kó bó ṣe ń ṣẹ́wẹ́ lọ. ìṣèlérè ń gbé wọn dájò. èmi sí láńlọ́ọ̀dù ilé mi lóore bá ń mi rí mi lè ṣe. ó ń wọ̀rùn wọn lẹ́lẹ̀ kó bọ́ ìta. ó yá ìwọ lọ́mọ ẹ̀ mú wọn. màmá lálọ́ kí ló tẹ ẹnu ọmọ mi. tó o kọ ọmọ rẹ ní kòkò dèbè fọkọ má ké nìyẹn. ó ga ọ. ṣé torí pé kọjá kò kí yín sì tó ẹ̀lẹ́ ṣe na ọmọ mi sanwó fún yín. ó sú mi o. ènìyàn àgbà ilé mi rí mi fowó mi kọ kọmọ náà kọ má kí mi. náà mi sanwó fún yín pàtó mo wá gbalé mi sanwó fún àbí mo mú dání fún yín gẹ́gẹ́ bí ẹgbà ni. ó ń wọ̀rùn ẹ̀ pẹ̀lú pàtẹ́ ẹ̀rùn ẹ̀ kẹ́kọ̀ọ́ kúrò ní. nígbà tí mo tiẹ̀ kí kọ́kọ́ débi mo ti rí ibẹ̀ ṣe ń ṣe èmi gan ọgbà tẹ́bá ní ẹni ṣọ́kò lórí èmi gan ọgbà. bẹ́ẹ̀ni kí ló ṣe àdé ẹnu ọmọ ẹlẹ́ṣẹ̀ mo ní ní kiri ṣé òun fẹ́ gbẹ̀dá yín nàbí kí ni. ẹjọ́ mi rọjọ́ o. ilé ẹni ìṣó ilé wa. ilé náà dà. ilé tẹ kọ́dà fún ìṣẹ̀lẹ̀ wàhálà. ó tí hàn fọ ibi rẹ̀ tí kò wá bẹ́ẹ̀ ṣe bọ́ òun jẹ́lẹ̀ kó wọn á dì náà la. ẹ̀kẹ́rù wọn kẹ́. ẹ̀yin kọ́ lẹ máa sọ fún wa pé ká jáde. káwọn ti bọ̀ sí àwọn ibi tá a máa wá máa ń lẹ́wọ̀ tó máa fi tó máa fi hàn ni. kí ló ṣẹlẹ̀ kí ló dé. owó wọn má ti dín. ẹlẹgbẹ́ station yìí wà kí station wa gbé wa. òun á dì náà la kẹ́ ẹ̀ bá kó kúrò níbẹ̀ máa sọ wọn fẹ́ mi rè kọ́ lé mi. ó wá síwájú lọ́la yẹn nínú kó má fi wọ́n pé nígbà yìí ní kúrò. ọlọ́dẹ máa ń lọ jẹ́ ẹni ṣe láyé láti bàbá yín máa rojọ́. ẹ má kó kúrò níbẹ̀. ṣé ẹ ṣe bọ́ òun jẹ́rẹ̀ yẹn ẹ má wàá bàbẹ̀ jẹ wọ́n lè bọ̀ bẹ̀jẹ̀ torí mi rè kọ́ lé mi ẹ máa gbà mí kẹ́ ẹ̀ wọn aládùúgbò òsì. ẹ nílé mi rí nǹkan owó mi kọ wọn kọ ọmọ ẹ̀yìn ẹ mọ̀ nìyàn kì í.